ìwòyí o, ẹ̀yin ènìyàn wa. Mo kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àkókò yìí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Fún ẹ̀yin tí ẹ̀ ń bá mi ká lọ lórí ètò àkọ́mọlédè, ẹ ṣé àdúpẹ́. Fún ẹ̀yin tí ẹ ti tan fọ́nrán wa kí ẹ lè máa mọ̀ tí a bá ṣe ètò kan tàbí òmíràn. Fún ẹ̀yin tí ẹ ti tan bọ́tìnì pupa, ẹ bá wa tẹ bọ́tìnì pupa yẹn kí ẹ lè máa mọ̀. Ẹ ṣé àdúpẹ́. Fún ẹ̀yin tí ẹ ti ń dáhùn ìbéèrè wa tí ń gbà wá ní ìmọ̀ràn, ẹ ṣé àdúpẹ́. Àtúnbọ̀ à ń gbà wá ní ìmọ̀ràn, a rọ̀ wá kí a bá wa tẹ bọ́tìnì pupa náà kí ẹ lè mọ̀ tí a bá ṣe ètò lẹ́kùnrẹ́rẹ́. Ní báyìí lónìí a máa ṣe ohun kékeré ní kíá. Mo máa sáré sọ ohun tí a fẹ́ ṣe. A máa sọ̀rọ̀ lórí ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. A máa sọ̀rọ̀ lórí ọdún, àwọn oṣù tó wà nínú ọdún. Kí n tó máa tẹ̀síwájú, màá kọ orin tí a máa ń kọ nígbà tí a wà ní kékeré tí a bá fẹ́ mọ ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ní èdè òyìnbó, la mọ̀ ní èdè Yorùbá. Ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, òun ni a máa fi ń bẹ̀rẹ̀, òun ni ọjọ́ Sunday. Ajé ni Monday. Ìṣẹ́gun ni Tuesday. Ọjọ́rú ni Wednesday. Ọjọ́bọ̀ ni Thursday. Ẹtì ni Friday. Àbámẹ́ta òun ni Saturday. Àìkú, Sunday. Ajé, Monday. Ìṣẹ́gun, Tuesday. Ọjọ́rú, Wednesday. Ọjọ́bọ̀, Thursday. Ẹtì, Friday. Àbámẹ́ta, Saturday. Ibi tí ó mọ lélẹ̀. Màá tẹ̀síwájú, a máa sọ̀rọ̀ lórí oṣù tó wà nínú ọdún. Gẹ́gẹ́ bí kí n tó tẹ̀síwájú, eléyìí tí mo ṣẹ̀ sọ tán, ọjọ́ méje ló wà nínú ọ̀sẹ̀ kan. Ọjọ́ méje òun ni mo ti sọ síwájú. Nínú ọdún, èyí tí mo fẹ́ sọ nínú oṣù tó wà nínú ọdún, a ní oṣù méjìlá. Oṣù méjìlá pọ́nbélé ni a ní nínú ọdún kan. Nínú oṣù méjìlá yìí ni wọ́n á sọ fún yín. Màá tún kọ orin tí a máa ń kọ nígbà yẹn fún wa ká tó tẹ̀síwájú. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Màá tún kọ fún wa. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ òun ni January. Ṣẹẹrẹ, January. Èrèlé, February. Èrèlé, February. Ẹrẹ́nà, March. Ẹrẹ́nà, March. Igbe, April. Igbe, April. Igbe, April. Èbìbí, May. Èbìbí, May. Èbìbí, May. Òkúdù, June. Òkúdù, June. Agẹmọ, July. Agẹmọ, July. Agẹmọ, July. Ògún, August. Ògún, August. Ọ̀wẹwẹ̀, September. Ọ̀wẹwẹ̀, September. Ọ̀wàrà, October. Ọ̀wàrà, October. Bélú, November. Bélú, November. Ọ̀pẹ, December. Ọ̀pẹ, December. Màá tún sọ lẹ́ẹ̀kan sí. Ṣẹẹrẹ, January. Èrèlé, February. Ẹrẹ́nà, March. Ẹrẹ́nà, March. Igbe, April. Igbe, April. Èbìbí, May. Èbìbí, May. Òkúdù, June. Agẹmọ, July.
Agẹmọ July, Ògún August, Ògún August, Ògún August, Ọ̀wẹwẹ̀ September, Ọ̀wẹwẹ̀ September, Ọ̀wàrà October, Ọ̀wàrà October, Bélú November, Bélú November, Ọ̀pẹ December, Ọ̀pẹ December. Ibi tí kí n tó dánu dúró lónìí, màá tún orin rẹ̀ kọ fún ẹ̀yin tí ẹ máa ń fi orin mọ nǹkan kíákíá. Sẹ́rẹ́ èrèlé ẹrẹ́nà, igbe èbìbí òkúdù, Agẹmọ Ògún Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà Bélú Ọ̀pẹ. Ẹ ṣé gan o, a dúpẹ́ níbi tí a máa dánu dúró lórí ètò wa Kọ́mọlédè tòní. Tí ẹ bá ní ohun tí ẹ fẹ́ kí a kọ́, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ wa. Ẹ bá wa tẹ bọ́tìnì pupa, ẹ bá wa wo fọ́nrán náà láti bẹ̀rẹ̀ dópin. Ẹ tàn ká fún àwọn tí ó nílò rẹ̀, àtọmọdé àti àgbà. Ẹ ṣé lórí ètò Sisi Akọ́mọlédè lónìí, a dúpẹ́.